tọ́ ẹ kú dédé àsìkò yìí ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ọba Adé Ògúngbínísọ̀ tí ó wàjà ní àárọ̀ ìlàwà báyìí ní ìlú Ìbàdàn. Fún ààfin ọba Sàlíù Adétúnjí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lára báyìí níbi tí ọba ti wàjà láàárọ̀ yìí tí wọ́n sì rebi tí àgbà ń rè. Ọ ti gbé àbàwá sáàfin báyìí tí a sì tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn èrò aráàlú tó sì mọ̀ láàfin báyìí. Bàtà ìsàlẹ̀ ní tèèpù. Bàtà Aláàjì jáde. Àyàmọ́tọ́ ní wọ́n wọ́n kan.